والصلاة على النبي الكريم صلى الله عليه وسلم. اللهم صل على سيدنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه وسلم. آمين. gbogbo àwa olóyè tí a wà ní ìkàlẹ̀ àtàwọn tá a wà níta bàbá wọn bí ọlọ́run ní ó dá wa sí ẹja àṣà sọ́lọ́run pé Allahu Akbar àti àtàrà ọlọ́run wa kí anábọ̀ Muhammad ọ̀gá wa àgbàlá kí báwọn ẹ̀ wà níbi dáadáa. والصلاة على النبي يا ربي يا غفار اغفر لعبدك يا حيا صلاتي يا ربي يا غفار يا ربي يا ẹ̀dá ọ̀tàwọn olórí ọlọ́run gbogbo àwọn tí àbáròjọ́ kádàkùn ká farabalẹ̀ ká bọ̀wọ̀ fọlọ́ orí inú mọ́ṣáláṣí là wà láàrin ìṣẹ́jú méjì tó lè wúlò yóò tó mọ́ mi kí a máa lọ a máa bọ̀. Mo kí gbogbo ìyá wa oníbẹ̀rù. Salamu alaykum sunnatun nabawiyyatun. Gbogbo àwọn ọmọ yìí wọ́n yanjú. Salamu alaykum sunnatun nabawiyyatun. Ẹ wà wọ́n ìyá wa ẹ̀wù bí wọ́n ti sàmì. Salamu alaykum sunnatun nabawiyyatun. Tí ẹ gbà jẹun tí ó gbẹlẹgbẹrẹ lọ òun ni kí bọ́ wà ní rẹ̀ kó lè di wá. Mo tàkàrẹ̀ ẹ̀yin ìyá, mo kí gbogbo ẹ̀yin bàbá bàbá, ẹ̀yin ìjánu wá. Salamu alaykum sunnatun nabawiyyatun. Gbogbo ọlọ́run ga sórí. Salamu alaykum sunnatun nabawiyyatun. Ẹni tábọ̀ ayò nígbà láàyè yìí, òun lẹni tí ọba sàmì dáadáa. Mo tàkà tí mo kí wàlíyí ọlọ́run. Ọkùnrin ọlọ́run àjàlá tó kọjá orí kan fìrí. Àfáwá Sìrájù Dínì. Ọlọ́run ló
gbangba lọ. Salamu alaykum sunnatun nabawiyyatun. Àwa bẹ Ọlọ́run torí kò sí tọ́lọ̀ wò lè ṣe. Ẹnìyà yìí bá lóògì ní díẹ̀ bá tó lẹ́kọ̀ọ́ rẹ̀ díẹ̀. Salamu alaykum sunnatun nabawiyyatun. Ikú òjijì ọlọ́run ló bá yín fún wa. Sunnatun nabawiyyatun. Ẹ̀wọ̀n ìyá wa ti sàmì. Kẹ́mi yé kò dáadáa ní o. Àtẹ̀yìn àti gbogbo àwọn ìyá mi tí wọ́n sàmì fún yín. Ẹ̀ẹ́dẹ́ tọ́jú pẹ̀lú ìwọ̀lọ́. Wọ́n tàbí àkókò ẹ̀yìn ìyá àti bàbá lọ́rùn fi àyè yìí dábàá omi kí gbogbo èyí bá wọ́n dá wọn. Salamu alaykum. Gbogbo aláṣàdúrà. Sunnatun nabawiyyatun. Àwọn nínú ọdún tuntun. Ọdún ìdíra. Alhamdulillah. Àdúpẹ́ pé lọ́dún tó lọ àwọn pẹ̀lú yíyá ẹ̀yẹ. Alhamdulillah. Àbálàtọ̀ tó lọ títí ló fi dọ̀dún yìí. Àìmọye òjò ló ti rọ̀ tílẹ̀ ti mú. Alhamdulillah. Bọ́lá bá ní kó wọn wà láyé títí bí sí tó rálẹ̀ tó ráìsàn. Bọ́lá wá ní oṣù kò títí dọ̀dún yìí. Bàṣọ pé àdá mọ́tò nìyẹn ò rà. أعوذ بالله من الشيطان الرجيم والسابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه. وأعد لهم جنات تجري تحتها الأنهار خالدين فيها أبدا ذلك الفوز العظيم. lọ́dún tó lọ ààyè yìí náà ni mo ti sọ mo ní àdẹ́gbọ́n Muhammad sallallahu alayhi wa sallam. gbogbo ẹni sábìsì rẹ̀ ló ti ní òkú àdẹ́gbọ́n oníṣẹ́kọ̀ọ́. الأولون من المهاجرين والأنصار. Àtàwọn tí wọ́n ṣe ìdílé pẹ̀lú àlùnábì. sallallahu alayhi wa sallam. Àtàwọn tí wọ́n tẹ̀lé àlùnábì ti rú. Tí wọ́n tẹ̀lé oṣù ọ̀yọ́. Bí wọ́n ṣe ìdílé ìgbésẹ̀ pẹ̀lú ọ̀rọ̀. والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه. Ọlọ́run ní gbogbo ohun wọn bẹ́ẹ̀. Wọ́n ṣe ìdílé àwọn méjì lórí ìgbọ̀rọ̀. Tí wọ́n ṣe ìdílé àwọn tí wọ́n tẹ̀lé oṣù ọ̀rọ̀ ti ní gbọ̀gbọ̀gbọ̀gbọ̀. Ọlọ́run ní yọ̀gbọ̀ ìgbọ̀rọ̀ tó máa bá gbogbo wọn. وأعد لهم جنات تجري تحتها الأنهار خالدين فيها أبدا ذلك الفوز العظيم. Kẹsàn-án láyé tó bá tún yá kùn yá máa bá tẹ̀lé ẹ̀wọ̀n fún wa. الله أكبر. Bí wọn náà máa bẹ nínú ọmọ àdìjẹ́nà báyìí owó ṣe ọlọ́pàá sọ́la. Kò wá sí káwọn náà tó fẹ́ ṣe ìdílé láti Màdínà lọ láti Mákà lọ Màdínà mà. Ìdílé tí wọ́n fẹ́ káwọn ṣe ẹ̀yìn àwọn ẹni náà wà láì gbé yàrá kọ́ mi dáadáa níṣẹ́ tó kù yìí. Gbogbo tó lè mú ọ̀rọ̀ yóò jẹ́ ọ̀. Ìdílé àti wá nínú ọdún tuntun tí mo fẹ́ ká ṣe òun ni ká ṣe ìdílé wọ́n rí ìyá ìgbà ọlọ́run wọ́n lò ní.
lé tí olóòrùn máa fi gbọ́rọ̀ ó fún wọn lẹ́sẹ̀ olóòrùn máa fi yé ibẹ̀ lórí ilé aláàfíà lé ẹlòmí ilé ìlákòóso ní ó ìwé kóòdù náà. Ẹlòmíì fẹ́ tó kórè ìlú bẹ́ẹ̀. Ẹ máa bá láfíà. Ẹ máa bẹ́ẹ̀ bí gbàdúrà. Kéèyàn fẹ́ na wọ́wọ́rọ́wọ́ náà. Kó fẹ́ yí ọ̀rọ̀ lọ́rọ̀ yìí. Kó fẹ́ sọ̀rọ̀ lọ́rọ̀ sọ. Kó fẹ́ lò kó fẹ́ ti gbòòyì kó yí lòwó. Àánú ọ̀rọ̀ tó pọ̀ ní. Ọdún mẹ́ẹ̀ẹ́dógún ni ó lò láyé.
Thank you very much. Kò sí olóògbé ní asọ́ ẹlòmíì bàbá tí wàá ní ọ̀wọ́ ọ̀dọ́. Ìgbà bá ti sọ̀rọ̀ lọ́wọ́ bá ti gbọ́ tí wọ́n ń bẹ̀ ọ̀yà bàbá ìgbà ti ṣe mẹ́mọ́rì kàgé lọ́wọ́.
gbogbo ẹni tí wọ́n sọ̀rọ̀ láti láyé kọ́kàn rẹ̀ ọ̀la ta sẹ́ni tí mẹ́lẹ́gbẹ̀rẹ̀ àdó àyèwé gbà. Tàṣà mi tó mú ní kàyà sàdíkì. Tọ́ wọ́n ti bẹ̀rẹ̀. Tàṣà mi tó mú ní kàyà sàdíkì. Ẹni wọ́n lọ́dẹ̀ kí ni. Wọ́n ṣe ìyàwó tán ọmọ lórí. Allahu Akbar. Ẹ bá wọn lọ. Nígbà wọ́n ṣe ìyàwó tán ọmọ ọdún méjìlá. Bàbá di 13 years old, 14 years old. Wọ́n àti di 15 years tí ó lò gan-an láyé wà ní. Ìyá sì ti mọ tí mo lọ́ pàṣẹ pé bó wọ́n pàṣẹ máa ń lọ ká máa lọ. Ọmọ tó bá bí balẹ̀ yóò jẹ́ ẹ̀gbọ́n. Ọmọ lọ́pọ̀lọpọ̀ láyé òde lọ́pọ̀ fọlọ́. Ẹ̀dá ní ìwà lọ́rọ̀ ní ọ̀rẹ́ mi. Bọ̀wá lọ́pọ̀ máa ń kàdá. Bọ̀wá lọ́pọ̀ àti gbà títọ́tọ́ ó wọ lọ́wọ́ ni. Kẹ́lẹ́ wọn bá mú wọn gẹ́gẹ́ báyìí ló wọ̀ báyìí. Àtẹ̀sùkú fi ní ẹ̀yà àti ìrọ̀lẹ́ àwọn ọ̀bẹ̀dẹ̀ ìbí. Wọ́n di ọmọ oṣù mẹ́sàn-án tí ṣe lè di ohun tí yẹ sí. Tí ọmọ ìlú rẹ̀ láyé. Ó fẹ́ bí mọ́. Ìyá ń lọ nípò. Israel soma sabila yasaru soma sabila yasaru. Ìlọ ìbò. Ọ̀ ọ̀bọ̀ ọlọ́run ọba tí o ti wù rẹ̀. Bẹ́ẹ̀ ọba ti gbà kádàrá yóò sì gbà kúrò. Láàrin ìgbà tí ó bí wọn, ọlọ́run ní ọlọ́run gbé ẹ̀fọ́ àdúgbò wọn ní ìyí máa yẹ̀ ṣá. Bẹ́ẹ̀ ni ọlọ́run ti sọ láàrin ní wá gbé wí. Ọlọ́run ní àti yá àtọwọ́ sí rẹ̀ lọ́dọ̀ náà wà sí ìlú rẹ̀. Nasalatu, alo, alosaru, alo, akero, èyí lè dà ọ̀sẹ̀ kó èyí lọ tí àwọn ọmọdé wa ti ṣe ìmọ̀ ọ̀nà lórí. Tàbí kíbi rẹ̀ bí. Ọba ní ọlọ́pàá àti. Tàbí òṣèré kò yá sọ̀rọ̀ ní bọ́bá sí kíbi rẹ̀ bí. Ìyá ọ̀rẹ́ mi èyí tẹ̀ máa tẹ́ ń gbọ́ ní. Ọlọ́wọ́ ọba tó tóbi yẹn ọba àwọn ẹ̀yà ọlọ́pàá àti. Etí mi ò ṣe é mo fẹ́ ṣe lónìí. Ẹ̀kọ́ lónìí.
ọlọ́run àwọn jàmbá ní jẹ́mọ́ aláwọ̀ tí ó máa lọ mọ́ta jẹ́mọ́ aláwọ̀ tí ó máa bímọ jẹ́mọ́ aláwọ̀ tí ó máa lọ́wọ́ ṣeré láyé tí wọ́n máa lọ́tọ̀ tí àyè ìgbà rẹ̀ kankan wọ́n wẹ̀ lọ. mo wá ní tiẹ̀ láti ṣẹ̀ṣẹ̀ tiẹ̀ bẹ́ẹ̀ ni àti wáwá yìí bí àwọn akọ̀kọ̀ wá fún yín àwọn kìí tó mú kàtí wọn mú wá fún yín òye ẹ̀dí tó lè kọ́ وأولو العلم قائما بالقسط لا إله إلا هو العزيز ذو العدل لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا
làásì. Àmọ́ mo fẹ́ wo kó o lè ti fẹ́ dá sí tọ́lọ́. Àpèkẹ́ ní ṣàhádà mẹ́ta nísì. Mo fẹ́ ká fi òbí yìí mú dé. Ẹni ká gba àyè òní gbà. Òun ni tí ìwé di rẹ̀ pẹ̀lú ọmọ ìyá Ìsìlámù títí ó lọ́dún kan. Ọba bẹ́ẹ̀ tí wọ́n yẹ agbára òní gbà. Ẹni ká gba àyè òní gbà. Òun ẹni tí bí wọ́n ní ọmọ ọlọ́mọ. Bẹ́ẹ̀ bá bí wọ́n ní ọmọ ọlọ́mọ ọlọ́wọ́ ní sọ ẹ̀kọ́ máa tiẹ̀ náà. Bí mo rẹ̀ bá bàjẹ́ tẹ́lẹ̀ mo ti wó yìí, bí mo rẹ̀ ọmọ ẹni yọ́sẹ̀ tí mo rẹ̀ bàjẹ́ sí. Ó ní bẹ́ẹ̀ ní ìsìnjábà. Ẹ wá wí pẹ̀lú ìdí mo ti fẹ́ wí. Ẹni náà. Yeah.